kabo sibe o atorije ja toju abo kulo kesu oba o barakala baga o ta ma pari ami o ba ta no ba to yi o ba to la ba gogo ojo o ba gogo ba o ba to du o ba kesu oba to sa ma dojo oba to ma o ba ba sibo ayo ri ni ko se insati e ja gogo mi baba lo da gogo e ko du po o ko se yan lu oba o oba to ro yo ma to so oba to lo oba ta lo oba to lo oba ti da je ko ko fa oba ka ri mo lo lu a ka be sa o ku lo pa ju Ọwọ́ ta mú bá kúrú sọ́ọ́ ní kí ní bọ́ ṣoṣo. Ọmọ búdú láyé olórí o. Ọkọ tàbí jọ kúbọ́ ẹ̀jọ́ jẹ́ orí tó kọ́. Ọmọ ìyá wa mọ́ mi ìrìnà ìrìnà. A lè gbé pressure process. Ọmọ mi ní bá ṣe. Mi rí bá a tó jẹ iṣẹ́ iṣẹ́. Ọmọ ta láyé olúwa yóò ṣe sílẹ̀. Ọba ní ìtọ́nà oṣù ọ̀nà oṣù ẹ̀wọ̀n ọgbẹ́ mi nígbà ẹ̀dọ́gbọ̀n tọ́jú sníkà gbogbo lé ìyá láyé ló àgbè sílẹ̀ samoa sílẹ̀ máa ń hàn gbogbo lé o. Ojú kẹlẹ̀ ṣe ṣé mẹ́tẹ́. Oṣù ẹ̀mẹ́ta aláṣọ mẹ́ta dísáínà oṣù ẹ̀yọ́ ti mẹ́kú aláàjì oṣù. Gbogbo ẹ̀yìn jẹ́ ọkọ. Gbogbo ẹ̀yìn ti dẹ́jà. Gbogbo ẹ̀yìn tó ṣe rí. Báyọ̀ ọkọ ẹ̀sìn ń sinmi ọmọ kí ń sọ̀yà ẹ̀yọ́ àmọ̀yọ́. Arábàǹdí ọ̀ṣọ́ bí ìlérí lẹ́rìn oṣù Mùsùlùmí wà. Bàbá ìbéèjì ìyá kì í sọ́yà oṣù wọn gbọ́. Aṣọ àbúrá fún gbogbo ẹ̀yọ́ 1 million, ẹ̀yọ́ bíi 3 million, ẹ̀yọ́ bíi 3,000, ẹ̀yọ́ tó bọ́ sí bá. Mùsùlùmí ìyá àbí sọ́yà oṣù wọn o. Bí o tiẹ̀ sí mí. Ṣẹ́ni tẹ́ máa náwó fún ni lọ ojú àpò ìyànjọ́. Owó tán fún wa lẹ́yìn ìjúbọ́. Mo sì ní òkú ìtọ́jú mi bá lé. Orí ọmọ ẹ̀ sí. Ó ní kí wọ́n máa gbọ́ lọ́wọ́ olóró jẹ́. Lọ́wọ́ bàbá ọ̀rẹ́ rẹ̀ máa wò.
Yeah.